Yes, ẹ̀yin tèmi ẹ káàbọ̀ padà sórí ètò wa lónìí. A ó máa sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tó ti ń lọ lọ́tùn lósì tó ti ń jà rànràn lórí ayélujára tí ó ti ń ṣẹlẹ̀ nípa Kúnlé Afod àti ìyàwó rẹ̀ tí a mọ̀ sí Desola Afod, tí wọ́n sọ wípé ó sì nǹkan kan tí tàbí èkejì tí ó ń ṣẹlẹ̀ lẹ́ẹ̀rín Kúnlé Afod pẹ̀lú ìyàwó rẹ̀, tí Kúnlé Afod náà tí ó fi jáde wá sọ̀rọ̀. Ẹ̀yin èèyàn wa, ẹ máa bá wa kálọ lórí ètò wa níbí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Ìdùmarè. Ìjìnlẹ̀ ọmọ Yorùbá lórúkọ tèmi, èmi sì ni atọ́kùn ètò yìí. Ẹ̀yin èèyàn wa, kí ló ń ṣẹlẹ̀ lágbo òṣèré làwà? Kí ló ń ṣẹlẹ̀ báyìí sí Kúnlé Afod? Ọ̀rọ̀ yìí ó ti gbomi mu, ọ̀rọ̀ yìí kì í ṣọ̀rọ̀ kékeré. Kí ló ń ṣẹlẹ̀? A ó máa sọ gbogbo ọ̀rọ̀ tí ó ń ṣẹlẹ̀ nípa Kúnlé Afod, àti wípé o ní opinion tèmi. Mo máa sọ gbogbo rẹ̀ fún yín bí mo ṣe rò wípé ó ṣe yẹ kí gbogbo rẹ̀ kí ó rí. Ẹ̀yin èèyàn wa, wàhálà ńlá tí ó ṣẹlẹ̀ lẹ́ẹ̀rín Kúnlé Afod pẹ̀lú ìyàwó rẹ̀ tí a mọ̀ sí Desola Afod, bí wọ́n ṣe sọ wípé arábìnrin ọ̀hún tí a mọ̀ sí Desola Afod ó ní ìfẹ́ ìkọ̀kọ̀ pẹ̀lú arákùnrin tí a mọ̀ sí, tí a ń pe orúkọ rẹ̀ tí ó jẹ́ Fuji musician tí a mọ̀ sí Malaika. Ó jẹ́ ẹni tí ó jẹ́ ìlúmọ̀ọ́ká, ṣùgbọ́n kí ló ń ṣẹlẹ̀? Kí nìdí tí arábìnrin yìí tí ó fi ń tẹ̀lé Malaika kiri? Ṣùgbọ́n ẹ ṣàkókò mọ̀ wípé arábìnrin yìí ó ti ní ọkọ, ìjẹ́ ó yẹ kó tún máa tẹ̀lé Malaika kiri, àti wípé ìròyìn tún jẹ́ kó yé wa wípé arábìnrin ọ̀hún ó ti kúrò nílé. Wàhálà ńlá rèé. Ó ti kúrò nílé fún ọkọ rẹ̀. Wọ́n ní hòtẹ́ẹ̀lì, allegedly wọ́n ní hòtẹ́ẹ̀lì ní arábìnrin yìí tí ó ń sùn o. Ṣùgbọ́n Kúnlé Afod náà ti jáde wá sọ̀rọ̀ wípé ó ní wípé bí Ọlọ́run ṣe ní kó ṣe rí nìyí. Ó ní fèsì kan nìyí nínú ayé òun. Ó ní ṣùgbọ́n òun yóò overcome rẹ̀. Ó ní òun dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ké sí òun, tí wọ́n pè òun nípa ọ̀rọ̀ yìí. Ẹ̀yin èèyàn wa, kí ni ẹ lérò nípa ọ̀rọ̀ yìí? Kí lẹ rò wípé ó yẹ kí Kúnlé Afod ṣe, tàbí ẹ rò wípé bí Desola Afod ṣe kúrò nílé ó dáa? Àti wípé ìjẹ́ tún wò wípé Desola Afod, ìjẹ́ ó yẹ kí ó máa tẹ̀lé Malaika kiri ní àtàrà wípé wọ́n jọ ń ṣe bísínẹ́sì? Nǹkan tí ẹ bá lérò, ẹ jọ̀wọ́ ẹ tẹ̀ sí comment section ká lè sọ̀rọ̀ nípa rẹ̀, ká lè fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí rẹ̀. A kò ní rí jù báyìí lọ. Ìjìnlẹ̀ ọmọ Yorùbá lórúkọ tèmi, èmi sì ni atọ́kùn ètò yìí. Ó dìgbà.